ọmọ aborí pàlàbà. Àlàbá ọmọ aborí pàlàbà kan nù lórí ìkan pápá ọkọ̀ ìyá lálàpà ọkọ̀ wà lálàpà tó. Kàkà kó kú pápá tán kó ṣe pápá kó na pápá bora. Pàlà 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 bí ẹni ń palá lẹ́nu ní tó ń ṣe ń bẹ̀ o. Pàlà tí ń ṣe náà ló jẹ́ ká parí ọkọ̀ ìyá lálàpà ó bá ń bẹ̀. Apárí fàdá apánlá yọ sí wèrè àpà. Ọmọ aborí pàlàbà fẹ́ rè paramọ́ sí ẹbí àpàlà tí bẹ́ ń tòsí. Pa tó gbéra báyìí ọ̀pálámbá ló fẹsẹ̀ pa. Ọ̀pálámbá tó fẹsẹ̀ pa yìí náà ló jẹ́ kí apárí ọkọ̀ ìyá lálàpà ń bá ń bẹ̀. Apárí fàdá apánlá sí wèrè àpà ń bàdé pa. Ìkan tọ́ tó ti pọ́n yòlò yẹ̀lẹ̀ yòlò yìí lápárí ọkọ̀ ìyá lálàpà sì mú dọ́dọ̀ baálé àbáwá lálàpà pín. Ọmọ yìí sì jẹ́ kínní kan tá a pè ní pálábá àyà. Ẹ jẹ́ ayé wa pálapàla wò torí ọjọ́ tí ọwọ́ pálábá ẹni bá ségi pálábá ńlá jìyà ọ̀ràn.